Hello, gbogbo ọmọ Nigeria, gbogbo ọmọ Yoruba atata, ọmọ Yomoja ló ń sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, ó dá lórí ọ̀rọ̀ Lafunky, ọba Iṣelú àti gbogbo àwọn ẹmẹ̀wá ọba Iṣelú. Èyí tí mo wá fẹ́ sọ lónìí, tí ẹnikẹ́ni bá ti torí mi bu epo sórí èṣù, àbí tó bá ti torí mi pa adìyẹ sí ojú ògùn, àbí tó bá ti torí mi ṣe àsàsì, àbí tó bá ti torí mi gbẹbọ, a padà wá payín ni. A payín tọmọtọmọ, a payín tìdílé tìdílé, torí ẹni kan ń bó mi ṣọ̀tá. Ọ̀nà kan tó lè fi gbàmú mi ni pé tẹ́ẹ̀bá kí n lo omi, tẹ́ẹ̀bá lo omi rí, àbí tẹ́ẹ̀bá kí n lo omi, tẹ́ẹ̀bá ń fomi wẹ̀, tẹ́ẹ̀bá ń bu omi mu, tí ẹ̀bá tú ọjọ́tọ́ bí yín, tí ẹ̀bá tó bá tọ́ omi sẹ́nu yín, ni gbogbo ohunkóhun tẹ bá sà ló máa ṣẹlẹ̀ mi lórí. Àdàbí tí Ọlọ́run bá ti kúrò lórí ìtẹ́, àdàbí tó bá pẹ́ gbogbo ohun tẹ́ ń ṣe yìí, orí òtítọ́ lẹ wà, tó bá pẹ́ òtọ́ lẹ ń ṣe. Ọ̀rọ̀ mi, lákọ̀ọ́kọ́ ná, Lafunky, ṣe rí, mo fẹ́ kẹ gbà pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ibi orí dá ọwọ́ orí ni. Torí bá ṣe wáyé pé a rí, bẹ́ẹ̀ náà là ń rí. Kò sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀ téèyàn bá lọ́kọ rí, tí ọjà yóò bá wọ̀, tó bá wá ọkọ ìmí. Kò dẹ̀ sí nǹkan tó bàjẹ́ nínú ẹ̀ pé mo lọ́kọ èyí tí mo fẹ́ràn, mo náwó fún, mo túṣe up to my own taste. Kò sí nǹkan tó bàjẹ́ nínú yẹn táwọn àwọn àbíkẹ́tọ́ wá sọ di bàbàrà. Naomi, ọlọ́yàn mẹ́jọ ọ̀la, ọlọ́múrọ̀rọ̀, arìnrìn-àjò, ẹlẹ́nu fàtọ̀fàtọ̀, ẹlẹ́ẹ̀kẹ́rù gbùdùrúgbùdù, elétè pàǹpàbí òwò oníkọ́, ọmọ àlèjágàjàgà, ọmọ bàdá, ọmọ ṣọ́ bàbá ìjọ́n, àlàbí ìjọ́n, bàbá mi aṣọ́bì 1 3 5 7 9 10, arìnrìn-àjò, òpònú, àǹtí àǹkárá, òpònú ọmọ tó gbéra náà rárá. It's very very unfortunate, you are intelligent, bóò ló sọ̀nà tó da arìnrìn-àjò yẹn. Arìnrìn-àjò, arìnrìn-àjò gan rọ́, ó fà túkẹ̀, ó fà ọdẹ ń já pò, ó ń já pò, ó ń já pà, ó ń já túpùtùpù, ó ń já pátápátá, olórí burúkú ni gbogbo yín. Tí bá jáde sí ẹ̀ nídúró wò tán, ẹ sáré kàbàkàbà, ẹnu bá wà nǹkan tó rí yín, ẹ̀dẹ̀ nínú nǹkan tó rí yín, ẹ ń ṣèrè ni. Ṣé ìrẹ́pọ̀lẹ́ rẹ̀ kọ́ mọ ọ̀rọ̀ sọ ni? Naomi, ìwọ wá jáde lánàá, ìwọ ni ẹ. Ṣẹ́yìn mọ̀ nǹkan títorí tí ìjàgbọ́n àti torí ẹ̀ lọ́sọ̀dọ̀ ọba èdè Iṣelú, ọba Iṣelú parí ìjà fún eléré ibú ni ọ́. Eléré ibú ni ọ́ Naomi, tó ọba ṣe eléré ibú pàtàkì, eléré ibú ọ̀ríjínà gírẹ́dú eléré ibú ọ̀hún ni ọ́. Tí ọba kí wọ́n ṣe lórí ibú, ìwọ́n ní jàgbọ́n ọba ẹṣẹ́ ní invite jàgbọ́n láti parí ìjà láàrin òun àti Lafunky. Ó ní Lafunky ò farabalẹ̀ olóṣì yẹn. Torí ìjọba kí ń ṣe olóṣù òní sọ bẹ́ẹ̀. Tó bá pẹ́ lóòótọ́ ni ọba Iṣelú ló parí ìjà fún Lafunky àti jàgbọ́n. Kí lé tàbí kán ṣe mọ wá padà, tó wá post the picture, tó wá tàgì, tó fi catch us pé myself, AJ1 pẹ̀lú the real, the original olórí, wèrè ní gbogbo yín, wèrè lẹ́jọ́. Ìpanu olórí ọ̀tánú ọ̀ríjínà olórí ní ìdẹ̀ wá bílèmù yìí o, ní ìbílèmù yìí pátápátá, àgbogbo yín pátápátá, àràgà wọ Naomi yẹn, àwọn obìnrin ẹ̀dẹ̀ ń wú ẹ̀. Àwọn obìnrin àwọn ẹbí ẹ̀ wọ́n ń wú ẹ̀ tó yẹ kọ́ pariwo, kọ́ pariwo, kọ́ gba àwọn, kọ́ ní kí ló ṣe owó kọ́ níta, àwọn ti bá àwọn, torí tí wọ́n ti bá wọn lórí ọ̀rẹ́ o Naomi, tí wọ́n ti bá ẹ lórí ọ̀rẹ́. Àwọn amútọ̀ bọ̀dá yọ yín, bọ̀dá ìṣó, eyín ẹ̀ olóṣì, wèrè, o tí ìdàgbà, o tí ìpè 70, gbogbo yín ẹnu ẹ̀ o ti yọ tó fùrù. Bọ̀dá ìṣó ni mo bá mi, Kọ́lá Ìdòwú Ìdòwú wa ní máa ṣàwọn. Arìnrìn-àjò, nígbà màmá Ẹ́sà bọ̀dù, wo ṣe ní ìwọ ara ló ń ta ẹ̀ ò ń já poró ni. Kọ́ládé, ìwọ ní kò sóbìnrin gidi nílùú Òyìnbó, olóṣì ni wọ́n kọ̀mẹ́tì lórí fún ṣó o, Naomi orí kò sóbìnrin gidi nílùú Òyìnbó, olóṣì ni ara ló ń ta ẹ. Ṣé ọ̀pọ̀bìnrin kan ló máa fòbòjó náà ni? Ọkùnrin náà fòkójó náà.
Ma pe Sabod, ma invite her wa. Ko wa fit ninu movie mi because she's an actress. She's an actress. If only you guys know, if only you people know, you nuisance, you idiot, you motherfuckers. Kani pe mo ni pe Sabod si fi erin si gbogbo idile ti to se kan, o si fi erin saye won, o si fi idunu pada saye won. Aimoye idile te pe tin shake te laarin oko loya ti ko da mo to tin po. Sabod de ti fi idunu saye won. O ti obirin ti mo eto, o ti mo nkan to yen ko se, o ti lo se eto lori oko, lori omo. E gbogbo awon to wa depressed. Sabod ti fi erin saye won. They are happy again. Why don't you guys leave people alone? And no, the shady ki infinity to jade ko to gbe ejo wa ba mama Sabod. Facebook please wa lori Facebook o. Oko e ta won ti won attack mama Sabod ni between our vicinity ni island nbe. O le re ke la gbogbo awon to ma soro won niyan. Afi gba ti infinity alaye baje boda bororo. Boda bororo boda elede gbo elede igbin elede aradarada elede rododo. Olosu oloju wa mi olojiji sinu pom R&B oponu alaye baje infinity ah olorun ba o sori yo show mo ko to yo ko se fun infinity toro o gbo tin to yen ko ma gbe laarin awon yen sori yo ko su e mole ko su e mole ko yo ko pa eto tori iru yin o yin o ko yo ko pa ru eto ko ma re ero ara e die ko ma re die ko ma re ero ara e die ko ma fi de faja to logbo era ti to ma fi re ko gungun to ba wa de gungun ko se wa mu nu e ko su e nino to ba wa su e nino to o nino da inu asiri lo si bu e ko su e nino to ko tu wa da si eru ki eru igi awon inu to ma n da to ma fi n se to ma fi n yo gari yen awon lo to ma n do wuru ko wa mu eru e ko tu wa da si lo ko tu wa jona jo ajo wa ku ajo ko tu jona ko tu do ko tu pada ma jona lori buruku ni infinity o lo si ni so aso won the show ti n da fun ki se toni eyan ko so fun un pe awon adetoro won gbo oro ayada assassin pe ko lo pa iwo infinity elori buruku la asiri e ti si boda were alaye baje boda bororo boda ofo boda osi eleri bu somebody o lo si boda nkara asiri e tutu ase gbogbo participant iwo lo ko si whatsapp pe say it out skota pe won wa ya da assassin ni olori buruku ni infinity awon wi to eya ah doyin abẹ wa ran Ọlọrun ikunle abi omo abẹ rin si Ọlọrun bi ran Ọlọrun bi ah don si e de wa baje po o baje pa o baje pin o baje pa o tun baje po doyin ti e ta pa bi guguru olori buruku ni e doyin. Anyway, me complain me. Tori o ko so pe kokan lori e mo. Gbogbo gbo to wa lori e, o ti ko soju abi e, won ti do e pa. O wa won ti do opolo e, won ti do mo fun mo lori buruku yen. To ba se be won pe sori show boda de don return ti oro da lenu yen. Iwo ni iro ni Lafunky pa o. E ba mi bere lowo Lafunky o. Kini yo ko mi se fun Lafunky answering dan ti ode. Ah, mama Sabod. A da fun yen. E gbo e jere. Emi te ti je oni sonu oni dofo oni dasan loju yin se ra awon moyin olori buruku la won te kon se pe yen eyan fowo loro pa ma wo won iru Ọlọrun ba wa leyin yin
awon eyan bi eyan to lowo ba tun wa da won tun wa wa leyin awon silent worship. This is the first time Simon jade sin to ni show to show R&B ti Naomi se la loyin o wa so so anoyin to ni oba iselu o pe jagaban o fe pari ja fun won ni to ba ko pari ja fun creative jagaban jade to ti jagaban jade to ni ohun fun ara won pelu olori gidi o soko oro si Lafunky ni gbogbo wa de la mo e wa wi to ni Lafunky traitor Lafunky odaleni to ba je betrayer to ba je odaleni lo nto Lafunky gbogbo asiri to wa lowo e a ti so sita bo ko so sita o fi Lafunky lo gbojo ni gbogbo ni patapata iwo pele okudi ele kan se gede anti eyin anti eyin yo R&B abora je bi Olorun o ti di Michael Jackson go ara e tin je die die mo pe gbogbo furo gbogbo kolokolo idi e gbogbo kolokolo idi e gbogbo furo die efo efo ifo ela ati babeje people si ba ti wa loju ara e people si people si to ma ma won to ma bura e o ti ma wa loju ara e people si ma ba gbogbo abeje won ba bi ya ida mo challenge won shit e fuwa won ba bi e da o lo si o ti bura gbogbo abeje si baje won abeje si jona elori ibu iwan won lo tu stay da yop o. But when somebody was right, that's why they mention Coco, what don't call your consultant, and then you blow what you sign a farmer one day. But I don't know how that came. I still don't come from me, I'm not here. I'm not here. I'm not here. And then you blow my sukoshi. Or I'm going to jabba, and see how the R&D. And what's it, what bathroom are you? Could the R&D, you're calling them a lot of show before Corey. Or that's it, I don't blow my Corey. O bi mo kunrin o iwo lo nse gbo fopo gbo koko e kojo R&B o nkan to mo se fun dai denu tai wo ni eleda iya e lo gba ati pe omo olomo orin lo ko osun lo ti dagbo sara re o lo ada da iya o gba o wa lo mu bo da be kuta ibi te ti ti ma die to o tu bota o tu ni e o wa be kuta awon kunrin won di doran ni won o de so ma be kuta oloshi lawon ebi oko e go papa sele ko di ogun o ro iru ni laye atijo ni jebu temi ti wa o ro lo ba gbe dide turu yin o ba fi oro si e kuro ni oko ni bo ni oyinbo la to ba bi eda ah o ti o ti gba to ti se toko ina lo ti se tawon ebi e mo o ya ko fi oro si e kuro ni a si e asewo olobo pin yan ke o le asewo ori do ku godo ko o le du aja iru yin le ma la din sile ti aja ma ma fe lo po obo e la olori buruko asewo osi asewo oto ti lari o lo ba seyi lo ba ya foto o le yomo o le yomo seyi lo o le du e o ti pin yin ke o ti jera o ti jera la be ko le du e o lo si yen mo me sabe be do sebe last week o eni ki me to pari o se wa to ti me ma pari gogo la siri tu e la wo gbono meta ko ma dide ato ko yen e lo ko yen gogo o le ele un lo wa ni duro to ro fin pe o ba se ni lo ko yen na o se ara wo gbono meta te wa daruko eleri buruku morayo aburu oba eh e fura ni mama abu oba ekeji iyawo oba ta ba sesu london ohun gogo o sponsor jagaba se mo pe obirin ekeji o obirin yen keta to ba ti dide se mo pe Naomi o lo si Paris o lo ba anti to da be bora yen to sin gogo oju to fi ileke to fi sin gogo oju e ti ma ti yen to ro ni restaurant asi yen gogo se mo pe Naomi lo ba atinye ti lo atinye na won sise pelu oba eselu olo ki Naomi laya labele se o to Naomi arin de ni enu o toro ba won to ki Naomi labele o dobere meta oba eselu gogo lokore te wa so to no ba ni lo se du gogo o no fun kini ni lo daji ti ati gogo wa o mo lati da ti infinity ti se wo le to te se bi olori buruku ye se mo pe oba eselu lo fi gogo labele lo fi gogo labele oba eselu oba ni lo to to ba mu yin e lo si di orisa pele pe nkan si mi ko le nu mi tori omo jobu ni mi wo mo mi jobu omo jobu ni mi ko le nu mi adabi te ba ke nu mi to ba tori omo ye mo jade mi ko de ni koju ja si mi e ni bi ye mo jade wo si mi ko je ko ni gba eleda mi ko ni gba ori mi eleda mi ko ni gba eleda mi ko ni gba eleda olorun ba ko ni gba gbogbo nkan te ba sa ko ni gba ko se le mi lori wa lele te ba tin ni bai to ba te tin se tele tele to ba dori ti temi o ma se fun yin pe omo te nko ori ko se po bi e tori pe emi eyin leju eleju mare ni mi eni ti a pa eni to lowo ba pa ni e da kokon o le pa e pa mi ti e mo wo mi ti e se nkan fun mi ti ya la ya gbogbo yin ko ni da fun yo fun ni gbogbo yin mama se Lafunky eni go e ti slow ju olorun asi Lafunky e slow ko be se pe e slow mo mo pe ta mo yin na le nse
mo understand you. Eh mo ko se ba ri te ba se shetan se ba ba te ro pe to ro pe won pe ni kan da to ro ko ewo ni fine man te ba kokko fe ni o ye pe wa bosita eh ke wa wo ko ni to se bole ju e lo eyin ko le ma wa o mo mo ko yi won de ma po lowo yin e ba mo ko to la lu bari kan ni wo o se ta ni bari kan to ti to ti ri mo le ba to ri bi e mo le ba to ri bi e ni ba to gba to bi so ti ri bi e mo le ko se pe to ti ri lu bari kan mo ibi o ina awon ko ri beyan ko awon ko ibi ta lu bari kan won to se nshan ta lu bari kan won to go won to ko ti gbogbo yo ri pe ogun ile si wa lara to gbo en so to gbo en so wara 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 bi gba to jo ba yo eh o ira awon ko ti pe lo wa ni mama esa bon e po so wa o eh ojo yin a dale ewu a ma je be se wo be se lu ba ma do ni awon mo yin e ni fuju su ko emi lo ni fuju su ko awon ti ni eh ni fara gba we lo ra awon mo yin emi lo ni fara gba we lo ra awon mo mi ara yo ni fomo da mu da yin la mo won ni fomo da mi lo la mu la funky e wo eh awon mo yin wa se ri re ta ba lo ba to bi mo to wo e fi won le gbogbo ti koko jo na ni obirin ni kokko lo ba fo bojo na won ti koko jo na ni eh won ti koko jo na won lomo lodo yin as far as I'm concerned won lomo lodo yin eh seri bayi eh dokasi elesi eleri bo anti ijapa gbogbo yan lo mo yin bo so gbogbo yan ni ko le so yin bo won si not there was he not commenting? Was he not? He just owned a local in Boju. Oh no, master, was he not there? Was he not commenting? Oh no, my enemy told the accent. Oh no, my enemy told the shape when I say, don't they pronounce it? I range your one more fool. Oh my Danu. Oh my, oh my family barricade. Don't you jono? Don't you jono? Gudu, gudu. What? If I don't talk, I'm going to be up on my sister. I don't know what time they back. But don't talk for most of the same. What is one of the barricade? What is sumo for money? What do I for you? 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 What Oh, be no, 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 pamu ka je gbogbo yin la papo ofo le se le ko leyan koko ofo ni gbogbo yin ma se ofo lo mi e kon se ofo ni gbogbo yin ma se e ni sori re to ba ti koko ni ba tun di de ti da funky wewo ba wa jade ti yin person ba jade ma beju mi jade fun gbogbo yin e ni ni wo wo to emi de ran mo na pretty ni mi olorun da mi ton ni ah olorun ba o eh olorun da mi ton se mo gba awon mi se ma fun yin omo mi temi emi o pupa o mo chocolate ni olorun da mi pe gbogbo ko tolorun ma fi sara obirin olorun fi si fun mi oni je gbogbo yin dokasi ma wa si uk wa lowo ni ma kuro ni us ti mo wa yi ma kuro ni new jersey ti mo wa yi ni new jersey ti mo wa yi ma wa si nigeria ma wa si uk mo lu adu fe oku awon to ma ju ibi to wa fun mi o wa to ba bi eda ti se se ofo ko ma go na fun ki ati mama kini ti ma wa si uk ti wa nu e wo o ko ma ni pe ba si dumo la te o dumo la la te yin ni to ba ma wo eyin o ni mo bi ti ba si ti wa mo ma lu esa de mi spiritually mo ma nu emi ni yourself person o mo ma lu e mi ti se gba e ti e lo ti mo ma gba e ti e lo si mo ma da wo da wo bo je mo ma gba e je wa ma de je ndi mi mo ma gba e je wa ma ya decision ko ni je omo ofo.